Àjàdí òde òní yóò yàtọ̀. Yóò láàrin ọ̀nà. Yóò láti kẹ́. Ọ̀pátọ́lá. Bọ́ọ̀bù àdàrí àyọ̀ pé o bọ́ta bó ti bọ́ta. Ẹ wo ẹni bínú ni mo ń sọ̀rọ̀ ètò kọ̀ọ̀kan ní. Èmi lára yìí ò láti látàárọ̀. Kò sí nǹkan kan mọ́ báyìí ká máa lọ bẹ̀. Àwọn tó kù wọ́n bá a. Mọ̀bìnrin wá yín jẹ́ mọ́ fọlẹ́lẹ́ mi túkọ̀ rẹ wo. Arẹwà obìnrin sọ́ọ̀mọ̀ pọ̀ jojú ń gbèsè ni. Sẹ́mi bí n bá tiẹ̀ wá fẹ́ yan adé orí kò ní jẹ́ oníranù lásán ọmọ alágbe burúkú bíi tiẹ̀ yìí. Kàsà èmi lọmọ alágbe. Àníyàn fẹ́rù wa olóòfẹ́rù wa. Ìwọ ló mọ̀ bó fẹ́rù wa. Àníyàn bárù wa ṣe olóòbárù wa ṣe. Ìyá tí ó jorí ẹ̀ ni. Ìwọ ló mọ̀ bó bárù wa ṣe. Máyà gbẹ̀gẹ̀lẹ̀ gẹ̀ǹgẹ̀. Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi. Inú máa bá wọn lẹ́kọ̀ọ́. Ẹni tí ó bá ti dùn mọ́ ń kọ́. Kó forí sọlẹ̀ kó kú òye. Ó kú dànù dànù. Kó forí sọlẹ̀ kó kú. Kó forí sọlẹ̀ kó kú òye. Kó forí sọlẹ̀ kó kú. Ọ̀sán torí gbajúmọ̀ tí ó ga. Ẹyọ kò á fi wọ́n mú. Yóò fi mú dànù. Ẹni rí mi tó lóhùn òrọ́kùnrin. Ajẹ́kojú ẹ̀ fọ́nu. Onítọ̀hún ojú rẹ̀ ló fọ́. Ó ti fọ́. Onítọ̀hún ojú rẹ̀ ló fọ́ òye. Onítọ̀hún ojú rẹ̀ ló fọ́. Mo bá ní kẹ́ràn kọ́kàn ní. Kárin láyé. Ṣé wí ìgbín wa ni wọ́n ń wí? Ṣé wí ẹ̀ náà ń wí ni? Ọmọ wa ní ọmọkùnrin wálé. Ṣé bí ìta alágbe ni? Alágbe lásán lásán. Àwọn alágbe oníranù lásán òye. Alágbe oníranù lásán. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ bá kú tí róbìnrin. Bẹ́ẹ̀ bá ti rí wọn. Obìnrin aláìlérò lórí. Gógórí mú ní dánimọ̀ wọn. Inú èmi náà. Pẹ̀lẹ́tẹ̀ bọ̀lì bí pọ̀nmọ́ ìjẹta. Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ ń pọ̀. Lẹ́ ò fi dá wọn mọ̀ bóyá kọ́ òye. Lẹ́ ò fi dá wọn mọ̀ bóyá kọ́. Lẹ́ ò fi dá wọn mọ̀ bóyá kọ́ òye. Lẹ́ ò fi dá wọn mọ̀ bóyá kọ́. Ilé òkùnú ayíradà alágbe. Àfẹnu lásán kò ní kọ́bọ̀ nílé. Ó tún wá lóhùn fẹ́ fóbìnrin. Àbọ̀ rí ni. Kí ló ní lọ́wọ́ tó bí sìgì àbò? Kò sí kọ́bọ̀. Bí bá wá ní mo fẹ́ yàn kan. Kò ní jẹ́ ìwú rẹ̀ màá náà wí o. Kò ní jẹ́ irú ẹ̀ máa náà wí. Èmi gbàgbọ́ máa lágbè lèmi. Àti gba kádàrá. Ìwọ máa fọ́jú tí ó rí nǹkan kan. Àníkáyọ̀ ẹ̀pọ̀nù iṣẹ́ ayé. Ó fárígá ó mẹ́nu èébú. Ìyá tí mọ́ lánàá. Ó fi wá wégi wọ́ ọ̀gbẹ̀sẹ̀ ayé. Lórí ká mọ̀ ṣìkẹ́ wọn òye. Sóhun náà mẹ́nu èébú sí. Sóhun náà mẹ́nu èébú sí. Ẹlẹ́nu lebelebe ní àwọn. Sóhun náà mẹ́nu èébú sí. Ẹni bá máa dá sọ fún ni. Ẹni ó dá sọ fún ni. Lọ́rùn rẹ̀ láwọ̀ ó dájú. Sálágbé lásán lásán. Ìwọ tó fẹ́ fẹ́ mi láyà. Ṣíṣe àgbẹ̀ yìí ló fi sìgì àyà. Kò yé mi bí o. Èló lóore tó fẹ́ pélé rẹ̀. Ó sú mi o. Ó jẹ́ máṣíìnì tó máa bù ọ́ lọ́wọ́. Sọ̀rọ̀. Ó jẹ́ máṣíìnì tó máa bù ọ́ lọ́wọ́. Ó jẹ́ máṣíìnì tó máa bù ọ́ lọ́wọ́. Kò lè bú lọ́kàn Ó kan. jẹ́ máṣíìnì tó máa bù ọ́ lọ́wọ́. Bóbìnrin bá fẹ́rù wa. Ìgbádùn ni ó mọ̀ wá. Bóbìnrin bá fẹ́rù wa. Kò ní owó tí lágbo. Owó
ẹ̀ wá ṣàyà wa ẹ̀lẹ́ ò ṣàyà lágbé àṣedín